lọ́jọ́ ìbí mi o tẹ́bí tara mi ẹ wá bá mi dúpẹ́. Òní lọ́jọ́ ìbí mi o tónílẹ̀ tàlejò ẹ wá bá mi dúpẹ́. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe púpọ̀ láyé mi. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe tó pọ̀ fún mi. Òní lọ́jọ́ ìbí mi o tẹ́bí tara ẹ wá bá mi dúpẹ́. Today is my day, come celebrate with me. I'm a year older today. Today is my day, come celebrate with me. I'm a year older today. Today is my day, come celebrate with me. I'm a year older today. Today is my day, come celebrate with me. I'm a year older today. Nítorí rọ̀jú wa tó sì tèmi tọpẹ́. Ọmọ ṣẹ́ni wá Antonia, ọmọ wọn nílùú Ìgbára Odò, aya wọn nílùú Ìkẹ́rẹ́. Màmá Michael ó ní pé kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Ọpẹ́ ni. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Ọlọ́run kì í gbowó, bẹ́ẹ̀ ni kì í gbòbí o. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. A ní pé kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Ọlọ́run kì í gbowó, bẹ́ẹ̀ ni kì í gbòbí o. Kí ló yẹ mí o, ṣe bá ọpẹ́ ni. Aláyànmọ́ mo tún dé, ọ̀jọ̀gbọ́n akọrin kéwì, ọmọ àpèsè bí ẹni jẹ̀kọ́ yangan. Ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni. Èyí tó mọ́ mi lónìí, ojúmọ́ ayọ̀. Ìran agbe ló laró, ìran àlùkò ló lóṣùn. Bàbá ńlá bàbá lékelèké ló lẹ́mu. Olúwa tó sìn Antonia ọdún ayọ̀ ọmọ Tèmítọ́pẹ́ Ṣẹ́líwá, ìwọ ló lọ́jọ́ òní o. Ó ní kò sẹ́ni tó lè bọ́ ọ dùn nítorí pé ìwọ nìkan lolódùmarè ọba mi fún. Ní gbogbo ọjọ́ kọkànlá nínú oṣù kẹwàá ọdún ló máa ń ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ, tẹ́nikẹ́ni ò lè yí padà. Àkùkọ tó wá kọ lọ́jọ́ òní ló jẹ́ kí n rántí o wípé ọjọ́ òní gan la bóbìnrin alálùbáríkà sílé ayé. Ọmọ pupa tí gbóyan pupa fàlejò pupa lórí ẹni pupa. Ojú wa tàlejò ojú ti yánú odó, kódà ojú tàwo tán ganan tá a fi gbóyan pupa lọ́wọ́ ẹni pupa. Ó kú oríire òní o, ànílọ́lá Olódùmarè. Òní rántí ọjọ́ òní sọkún, bẹ́ẹ̀ sì ni òní rántí ẹ̀ kò ṣe é. Tó o bá ronú jinlẹ̀ tó wọ ẹ̀yìn ọ̀rọ̀ wò, wá rí pé Olódùmarè ṣoore nínú ayé ẹ. Olúwa tó mi sìn. Ọ̀pọ̀ ẹgbẹ́ ló ti kú, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ló ti lọ. Ọ̀pọ̀ ń bẹ nínú ọgbà wèrè, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ni wọ́n fi ṣíbí fún lóúnjẹ. Kì í kúkú ṣe pé wọn ò lówó lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé wọn ò jẹ́ èèyàn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé wọn ò nífọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n lè kánná ju bó ṣe lérò. Ṣùgbọ́n Olódùmarè ọba mi kúkú wò nínú àánú ẹ̀, ó ní kó o wà láyé kó o sì tún wà láàyè ara rẹ. Èmi ló ṣe ọ́ tó ní dúpẹ́. Àní tó o bá dúpẹ́ o, á dàbí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ni, tó wá padà dàbí ọlọ́ṣà tí kò ní lẹ́rù lọ. Kó má bàa dìgárà ọlọ́ṣà lọ́wọ́ Olódùmarè ọba, ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ sáàtì lókè. Ó yá o Tèmítọ́pẹ́ o, aya rere lọ́dẹ̀dẹ̀ Olúwafẹ́mi Bámidélé, ìyá Máíkẹ́lì, ìwọ̀lá láṣẹ àti olùdarí Perfect Delight Unisex Salon tí ń bẹ nílùú Ìkẹ́rẹ́ Èkìtì àti ní gbogbo àgbáyé káàpàtà. Ó yá o kárẹ́lé bàbá tó bí ọlọ́mọ, nítorí pé ilé làgbére gbé, ilé lọ́lọ́kọ̀ mírè, ilé koko ní ta gbé. Òkè òkú lòkúrè bàbá ọmọ ló lọ́mọ. Ìwọ lọ́mọ wọn ní ìlú Ìgbára Odò Èkìtì. Ọmọ onígbà ẹyẹ láre ìsàjẹ́, ìwọ ọlọ́mọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti lórí ògún lọ́nà Ògbàrà. Àgbà Ògbàrà mọ̀rú mẹ́yẹ orí ògún ṣe, ọ̀kẹ́yẹ orí ògún ṣe jẹ. Ekuku ṣe pọ́n ọ̀kẹ́yẹ orí ògún ṣe jẹ, ń ọmọ náà mú ṣe. Ọmọ erin lókè àgbà, ọ̀nì ọ̀bẹ ẹrù sẹ́gàn, ọ̀nì olóko kẹ́jẹ dídídí. Ó gbórí túrùkúsà dùrò lẹ́gàn, ó gba ka túrùkúsà náà bùtún. Ó yán rí èrùgì ata, ó tòró bódo lóòótọ́ oṣù abólú òdì. Kébi pa mí màgbélẹ̀ yemi tàmà mìíràn nkórè ní ajẹ́. Mo kú oríire òní o, ànílọ́lá Olódùmarè. Bó ṣe ń ṣọjọ́ bí òní, òní rántí ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ sì ni òní rántí ẹ̀ sọkún lọ́lá sáàtì lókè. Àìnílé baba kámámà ní tìyá. Ó yá o kárelé ìyá rẹ, ìwọ lọmọ ìwé òtù, ọmọ àròrò òjò, ọmọ nígbà ilé láòkè sá, ọmọ níbọkẹ ẹ̀yìn òsè.
fíìsì okùn ọmọ apanájaré adó ọ̀rá ọmọ amúkàrà sábẹ́ ìwú jẹ kàràsèjì sádàkọ tèmi òkókó lọ́nà ìwé okó oríire òdí o àyínlọ́lá olódùmarè ọba àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí jásáyére ilé ọkọ rẹ olúwàfẹ́mi bámidélé adé orí rẹ baálé rẹ ẹni tó fẹ́ ọ dénúdénú ní ìlú ìkẹrẹ èkìtì ọmọ òkẹrẹ òye lúlé ajọ́lagun òkẹrẹ kẹsàn oníyàn àná bóyá olóṣù ta ọ̀run òkẹrẹ ọ̀rọ̀ lẹ̀ bá bá àwọn òkè o ti ṣèyí náà olúwa ló tó mi ń ṣe èèyàn kọ́ àyínlọ́lá olódùmarè ọba bó o ti ń rántí ọjọ́ òní òní rántí ẹ̀ sọkún bẹ́ẹ̀ sì ni òní rántí ẹ̀ kò ṣe tẹ́wọ́ àdúrà rẹ kó o sáré ṣàmì olúwa ló tó mi sìn àní níwo ìyá àmọ́dún ní ọlá níwo ìyá àmọ́dún nínú ayọ̀ níwo ìyá àmọ́dún nínú ipò tó jọgbọ́n orí ènìyàn gbogbo lọ ànínọ́lá ọlọ́run ọba ṣẹ̀kẹ̀rẹ̀ báwọn ròde ìbànújẹ́ òní báwọn rógun ìbànújẹ́ láéláé àtẹ́wọ́lá bálà kò sẹ́ni tó lè yí padà láéláé ẹ̀dá ayé kan lè pa kádàrá rẹ̀ dà lọ́la sáàtì lókè happy birthday to you olúwa ló tó mi sìn. tá a bá rẹ́ni tí ń bi yín léèrè pé ta lẹni tí ń fọn rere ìwé ọlọ́jọ́ mi Ilésanmí lórúkọ tèmi Clement bàbá Ilésanmí ní ìlú Ìṣẹ̀kìtì àyànmọ́ olóhùn wúrà náà lèmi jẹ́ èmi lọ́ọ́ máa dàbàlùkù sí tó bà lórí igi lọ́jà odò tá a pè gba ọdẹjọ́ àkùkọ tèmi ń gorí òkè lọ́ọ̀rẹ́ létété ojú tó lé ojú tó kún mo dàgbà ọ̀jẹ̀ nínú eléwì tí kìlọ̀ ìwà. ọlọ́run kì í gbowó bẹ́ẹ̀ ni kì í gbòdì o kí ló yẹ mí o ṣe kọ́ ọgbẹ́ ni.